Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Father, again, we are continuing with the Bible study we have started. Continue with us in Jesus' name. Bàbá lẹ́ẹ̀kan sí à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ Bíbélì tá a ti bẹ̀rẹ̀. A gbàdúrà pé kẹ́ jọ̀wọ́ ẹ tẹ̀síwájú pẹ̀lú wa ní orúkọ Jésù. We pray that in every step of this Bible study, you will teach us and show us our way so that we can turn to you completely in Jesus' name. A gbàdúrà pé Olúwa ẹ jọ̀wọ́ gbogbo ìgbésẹ̀ tí a ó máa gbé bí a ti ń kọ́ ọ̀kẹ́ yìí lọ ẹ ràn wá lọ́wọ́ láti lè pé kó bùkún wa ní orúkọ Jésù. From the study, we are dealing with human beings and we are human beings. And these are human beings who really wanted to go to heaven. We want to go to heaven. So, Father, show us yourself so that we get to heaven at last in Jesus' name. Nínú ẹ̀kọ́ tí à ń ṣe àgbéyẹ̀wò yìí, à ń kọ́ nípa ti èèyàn, àwọn wọ̀nyí fẹ́ dé ọ̀run. Àwa náà fẹ́ dé ọ̀run, a bẹ̀bẹ̀ bí kẹ́ jọ̀wọ́ kẹ́ ràn wá lọ́wọ́ kí àwa náà kẹ́ lè fi ara yín hàn fún wa ní orúkọ Jésù. Thank you, Father, for having had us. A dúpẹ́ torí pé ẹ sì gbọ́ àdúrà wa. In Jesus' mighty name, we pray. Ní orúkọ ńlá ti Jésù Kristi, Olúwa láti gba àdúrà. We are continuing from with study 128 of 1 Samuel chapter 28, verses 1 to 6. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ìkejì-dín-ní-àádóje èyí jẹ́ pé à ń wo ìkíni Sámúẹ́lì orí ìkejì-dín-ní-ọgbọ̀n ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹfà. When we first looked at it, we saw how the Philistines collected themselves to fight against Saul. Ní àkọ́kọ́ eléyìí tá a ti wò tẹ́lẹ̀ náà ni pé a wo ọ̀nà tí àwọn ará Fílístínì tí wọ́n kó ara wọn jọ papọ̀ láti bá Sọ́ọ̀lù jà. In Shunem. Ní ilẹ̀ Ṣúlẹ́mù. And at the same time, we saw how Saul also collected his soldiers and they gathered themselves together in Gilboa. Bákan náà, a tún kọ́ nípa bí Sọ́ọ̀lù ti kó àwọn èèyàn tirẹ̀ náà papọ̀ láti ja ìjà ní Gilboa. And we saw how Saul, having seen the total number of the Philistines' army, he became afraid. Lẹ́yìn ìgbà tí Sọ́ọ̀lù ti ṣe àyẹ̀wò wípé àwọn ọmọ ẹgbẹ́gun Fílístínì wọ́n pọ̀ púpọ̀ látàrí èyí ẹ̀rù bà á. They were more larger than when they first fought against the Philistines and David killed Goliath. Iye àwọn ọmọ ẹgbẹ́gun wọ̀nyí ní àkókò yìí wọ́n pọ̀ ju ìgbà tí Dáfídì tó jagun tó borí Gòláyátì. But now, David was no more with Saul. Báyìí, Dáfídì kò sí papọ̀ pẹ̀lú Sọ́ọ̀lù. And it was David that God used against the Philistines. Dáfídì sì ni ẹni náà gẹ́gẹ́ bí irinṣẹ́ tí Ọlọ́run ń lò láti borí àwọn ará Fílístínì. Saul was confused. Ọkàn Sọ́ọ̀lù ó pòrúurú. He did an unusual thing. Ó ṣe ohun tí kì í sábà máa ń ṣe tẹ́lẹ̀. He sought a means of inquiring from God what he could do. Ó wá ọ̀nà tí yóò gbà láti wá ojú Ọlọ́run. And so that he will either follow what God will tell him or do otherwise. Kí ó bá lè lo ọ̀nà yìí láti tẹ̀lé ìfẹ́ Ọlọ́run tàbí ọ̀nà mìíràn. But we discovered before this time, Saul had not been inquiring anything from God. And of course, God had rejected him as we read or heard last week. A ṣàkíyèsí rẹ̀ yìí pé ní àkókò yìí Sọ́ọ̀lù kì í sábà máa ń wá ojú Ọlọ́run ṣùgbọ́n báyìí ó wá ọ̀nà láti wá ojú Ọlọ́run. It was late for him to seek the face of God. Ó ti pẹ́ jù fún un láti máa wá ojú Ọlọ́run. At the time he needed to have repented, he did not repent. Ní àkókò tí ó yẹ kó ti ronúpìwàdà, ó kọ̀ kò ronúpìwàdà. Is that your life? Ṣé bí ìgbé ayé tìrẹ Is náà that ṣe rí my eléyìí? life? Ṣé bí ìgbé ayé tìrẹ náà ṣe rí We should eléyìí? not wait until problems come before we seek for God. Àwa nílò kí a dúró de àkókò ìgbà tí wàhálà bá rumidé kó tó di pé a wá ojú Ọlọ́run. It will be too late then. Èyí á ti pẹ́ jù fún ẹni bẹ́ẹ̀. So we have been warned to seek God when God is near. Nítorí náà, àwa ti kì wá nílò yìí pé ká wá Ọlọ́run nígbà tí ó wà nítòsí. I pray God will help us in the name of Jesus. Mo gbà ládùúrà pé kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. We are going into the real study today. A tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí náà bákan náà. We want to see how Achish summoned David to join him
in his battle against Israel. a fẹ́ wo Akiṣi pé ó pe Dáfídì láti darapọ̀ pẹ̀lú òun nínú gbígbé ogun ti Ísírẹ́lì. And we are reading from 1 Samuel 28, verses 1 and 2. À ń kà nínú ìkíni Sámúẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkejì. 1 Samuel 28, verses 1 and 2. Ìkíni Sámúẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní àti ẹsẹ̀ ìkejì. And it came to pass in those days that the Philistines gathered their armies together for warfare to fight with Israel. And Achish said unto David, Know thou assuredly that thou shalt go out with me to battle, thou and thy men. Ní àwọn ọjọ́ wọn ni àwọn Fílístínì sì kó àwọn ogun wọn jọ láti bá Ísírẹ́lì jà. Akiṣi sì wí fún Dáfídì pé, mọ̀ dájúdájú pé ìwọ ó bá mi jáde lọ sí ibi ìjà, ìwọ àti àwọn ọmọkùnrin rẹ. And David said to Achish, Surely thou shalt know what thy servant can do. And Achish said to David, Therefore will I make thee keeper of my head forever. Dáfídì sì wí fún Akiṣi pé, nítòótọ́ ìwọ ó sì mọ ohun tí ìránṣẹ́ rẹ lè ṣe. Akiṣi sì wí fún Dáfídì pé, nítorí náà ni èmi ó ṣe fi ìwọ ṣe olùṣọ́ orí mi ní gbogbo ọjọ́. We discovered that by the time David was in Ziklag, A ṣàkíyèsí pé nígbà tí Dáfídì wà ní Síklàgì, he was going, destroying the Philistines, but Achish never knew. ó ń lọ káàkiri láti máa pa àwọn ará Fílístínì run, ṣùgbọ́n èyí ò hàn sí Akiṣi. And Achish will ask him, Where have you been to? Akiṣi sì bi í léèrè pé níbo ni ìwọ gbé lọ. So after raiding the neighboring cities of Ziklag, Lẹ́yìn ìgbà tí ó ti lọ káàkiri sí àwọn ìlú ìletò tó wà ní àyíká wọn, David, in his honoring and appreciating visit to Achish, Dáfídì ní bíbu ọlá fún Akiṣi pẹ̀lú ìbọ̀wọ̀ àti ìdúpẹ́ tán. he deceived him Ó tàn án jẹ that he raided on outlaws of Judah. wípé òun gbógun rìn sí ìhà gúúsù Júdà. And as a result of this, Achish believed him Látàrí èyí, Akiṣi gbà á gbọ́ that David was an enemy of Israel. wípé Dáfídì ó jẹ́ ọ̀tá àwọn Ísírẹ́lì. In 1 Samuel 27, verse 10, Nínú ìkíni Sámúẹ́lì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹwàá. 1 Samuel 27, verse 10, Ìkíni Sámúẹ́lì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹwàá. and Achish said, Whither have ye made a road to today? And David said, Against the south of Judah, against the south of the Jerahmeelites, and against the south of the Kenites. Akiṣi sì bí i pé níbo ni ẹ̀yin gbé rìn sí lónìí? Dáfídì sì dáhùn pé sí àgúsù ti Júdà ni, tàbí sí àgúsù ti Jerahmeeli, tàbí sí àgúsù ti àwọn ará Kénì. It is not easy to justify or rather understand David for the type of life he was leading now. Kò rọrùn láti dá láre irú ayé tí Dáfídì ń gbé, pàápàá ìgbé ayé aláìláàánú A ruthless and deceptive life. àti ìgbé ayé ẹ̀tàn àti ìbáṣepọ̀ rẹ̀. And of course, his assassination of the enemy, the Philistines. Àti pàápàá ìgbé ayé rẹ̀ pẹ̀lú bí ọ̀nà tó ń gbà láti rìn borí àwọn ọ̀tá rẹ̀. We can see that he was living in highly perilous circumstances. A lè rí báyìí pé ó ń gbé ní àkókò àti àyíká tí ó léwu. He was confused. Ọkàn rẹ̀ dàrú. He was confused. Ọkàn rẹ̀ pòrúurú. He was confused. Ọkàn rẹ̀ ó pòrúurú. Then when war arose between the Philistines and Israel, Báyìí nígbà tí ogun wá dé tán tó bẹ́ sílẹ̀ láàrin Ísírẹ́lì àtàwọn ará Fílístínì. Achish requested David for an obligation Akiṣi wá béèrè lọ́wọ́ Dáfídì fún ìrànlọ́wọ́ to assist him in battle láti ràn lọ́wọ́ láti lè jagun with his men pẹ̀lú àwọn ọkùnrin rẹ̀ against Israel.
tako àwọn ará Ísírẹ́lì. his own people. Èyí tó sì jẹ́ ti àwọn ènìyàn rẹ̀. This is what where we first read Ibi yìí náà ni ibi tí a kọ́kọ́ ti kà. in verse 1 of chapter 28 of 1 Samuel. Nínú ẹsẹ̀ kìíní ti ìkíni Sámúẹ́lì orí ìkejì-dín-ní-ọgbọ̀n. Ibi tí a ti kà á. Let's now continue to see the life of David here. Ẹ jẹ́ ká bá tẹ̀síwájú ká wo ìgbé ayé Dáfídì He had níhìn-ín. been busy killing and destroying the Philistines. Ó iṣẹ́ kun lọ́wọ́ láti máa jáde lọ láti jagun àti láti máa pa àwọn ará Fílísítínì. Achish did not know. Akiṣi kò mọ èyí. It is now, Achish now told him, you have to follow me with the Philistines to destroy the people of Judah. Akiṣi wá láti sọ fún Dáfídì pé níhìn báyìí òun láti tẹ̀lé mi pẹ̀lú àwọn ará Fílísítínì láti kọjú sí àwọn ará Ísírẹ́lì láti pa wọ́n run. David was in trouble in such a case. Ní irú àkókò bíi eléyìí, Dáfídì ó wọ wàhálà. Was he going to destroy his own people, Judah, who have been chosen as a king to supervise? Ṣé ní kòríta yìí, ṣé ó máa wá dìde láti lọ jagun gbógun ti àwọn Júdà àwọn èèyàn rẹ̀ láti parun ẹni tí a yàn láti jẹ́ olórí àti olùdarí fún wọn? There are times we do the wrong thing, or rather we do the right thing in the wrong way. Ní ìgbà mìíràn, a máa ń ṣe ohun tó tọ́nà tó dáa lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n ọ̀nà tá a máa ń gbà ṣe kì í dáa. It was good for David to go and continue to kill the Philistines, but not the right way. Ó dáa ní tòótọ́ kí Dáfídì jáde láti lọ máa pa àwọn ará Fílísítínì ṣùgbọ́n kì í ṣe ọ̀nà tó gbà. Because this led him to tell lies and deceived Achish. Torí pé ní àkókò yìí, ó pa irọ́, ó sì ń fi ẹ̀tàn jẹ tó Why? Akiṣi. Because he did not pray before he went even to Gath to meet Achish. Nítorí kíni? Torí pé ó kùnà kò gba àdúrà kó torí pé ó lọ sí Gáàtì láti lọ bá ọba Akiṣi níbẹ̀. The Bible says, pray without ceasing. Bíbélì sọ wípé kí a máa gbàdúrà láìsinmi àti láìṣàárẹ̀. God is wiser than any other person. Ọlọ́run jẹ́ ọlọ́gbọ́n jùlọ ju gbogbo ẹnikẹ́ni tó bá wù kó jẹ́. If he had prayed, God would have told him the methodology he would have used. Ìbá ti jẹ́ pé ó ti gba àdúrà, Ọlọ́run bá ti kọ́ ní ọ̀nà tí ìbá gbà láti ṣe iṣẹ́ rẹ̀. Now that Achish had told him, you have to go along with me, Báyìí tí Akiṣi ti sọ fún yín pé ó máa tẹ̀lé mi lọ pẹ̀lú mi with the Philistines pẹ̀lú àwọn ará Fílísítínì to destroy Judah, láti pa àwọn ará Júdà run. internally David would be confused. Nínú lọ́hùn ọkàn rẹ̀ ti dàrú. He wouldn't know what to do. Kò mọ ohun tó tọ́ ní àkókò yìí láti He ṣe. wouldn't know what to do. Kò mọ ohun tó tọ́nà láti ṣe. And that is why we need to submit ourselves to God so that in a time like this, we will know which steps to take. Èrèdí nìyí tí a ń láti wá yọ̀ǹda ara wa pátápátá fún Ọlọ́run pàápàá jùlọ nínú àkókò bẹ́lẹ̀ yìí a máa mọ ohun tó tọ́nà tó yẹ ká ṣe. Will David now go and kill his own men, the Israelites, against the wish of God? Ṣé Dáfídì máa wá lọ agbéra báyìí láti lọ bá àwọn ará Ísírẹ́lì jà tí ń ṣe àwọn èèyàn rẹ̀ èèyàn Ọlọ́run tako ìfẹ́ ọkàn rẹ̀? Well, when we saw the reply of David, Nígbà tí a wá rí ìdáhùn Dáfídì, David replied ambiguously to the request of Achish. Dáfídì yára dáhùn ṣùgbọ́n ó yé Akiṣi. But it was understood by Achish as a visible assent to his request. Ṣùgbọ́n ó yé Akiṣi pé ó jẹ́ ìdáhùn ìgbéraga sí ìbéèrè rẹ̀. When we look at that 1 Samuel 28 verse 2, Tí a bá wo ìkíni Sámúẹ́lì orí kejì-dín-ní-ọgbọ̀n ẹsẹ̀ kejì ni. he said, and David said to Achish, surely thou shalt know what thy servant can do. Ó sọ wípé Dáfídì sì wí fún Akiṣi pé nítòótọ́ ìwọ sì mọ ohun tí ìránṣẹ́ rẹ̀ lè ṣe. Achish didn't know exactly what David would do. Akiṣi kò mọ ohun gangan pàtó tí Dáfídì tí ó lè ṣe. Whether they was thinking that let me go, let me fight, let me follow him. Then when we get to the battlefield, I know what to do. Bóyá ó tilẹ̀ ń rò pé nígbà tí ó bá tó àkókò tán jẹ́ kí n tẹ̀lé nígbà tá a bá dé ojú ìjà láti jà èmi mọ ohun tó tọ́ láti ṣe. This is not a Christian virtue. Èyí kì í ṣe ìgbé ayé Kírísítẹ́nì Because tòótọ́. the Bible says our yes to be yes and our no should be no. Torí pé Bíbélì kọ wá pé jẹ́ kí bẹ́ẹ̀ ni rẹ kó jẹ́ bẹ́ẹ̀ ni rẹ, jẹ́ kí bẹ́ẹ̀ kọ́ rẹ kó sì jẹ́ bẹ́ẹ̀ kọ́ rẹ. It's a form of deception Ó jẹ́ ọ̀nà láti tọ́ni jẹ. and it's not God's will. Ó sì kò sì yẹ kí ọ̀rọ̀ yìí kó rí bẹ́ẹ̀. And Achish said to David, therefore will I make thee keeper of my head forever.
báyìí Akiṣi sì wí fún Dáfídì pé nítorí náà ni èmi ó fi ọ́ ṣe olùṣọ́ orí mi ní gbogbo ọjọ́. Achish believed him. Akiṣi gba Dáfídì gbọ́. But the question is, ṣùgbọ́n ìbéèrè náà wà ní wípé if perhaps David now go to the field to fight against Judah, what will he do? nígbà tó bá wá yá tán tí Dáfídì wá dé ojú ìjà láti bá àwọn ará Júdà jà, kí wá ní ohun gan tí ó yẹ kó ṣe. When we don't pray, we always fall into temptation. tí a bá kùnà tá ò gbàdúrà, dájúdájú a ó ṣubú sínú àwọn ìdẹ́wò. When we don't pray, the devil pushes us to do wrong things. tí a bá kùnà tá ò gbàdúrà, Sátánì á tì wá gbọ̀ngbọ̀n láti ṣe tako ìfẹ́ Ọlọ́run. In 1 Chronicles chapter 21, verse 1, nínú 1 Chronicles 21, verse 1, nínú ìkíni Kíróníkà orí ìkọkànléní ogún ẹsẹ̀ ìkíní. we discuss, is it 1 Chronicle or 2 Chronicle? There it was said that the devil stood by against Israel. níbẹ̀ láti rí kàyé pé Sátánì ó dúró ti Ísírẹ́lì. And Satan stood up against Israel and provoked David to number Israel. Sátánì sì dúró ti Ísírẹ́lì, ó sì ti Dáfídì láti ka iye Ísírẹ́lì. David didn't pray. Dáfídì kò gba àdúrà. Joab was telling him, we don't need to do this because God does not conquer people or bring victory through many human beings. Joabu ń gbìyànjú láti mú Dáfídì padà sójú ọ̀nà yìí pé Ọlọ́run kì í ti ọwọ́ èèyàn púpọ̀ láti ṣiṣẹ́ rẹ̀. But David used his power as a king to say, go and count them. ṣùgbọ́n Dáfídì ó lo agbára rẹ̀ gẹ́gẹ́ bí ọba. And what happened? lọ láti lọ ka àwọn èèyàn. The wrath of God came. lẹ́yìn èyí ìbínú Ọlọ́run sì rú jáde. 70,000 were killed. ẹgbẹ̀rún lọ́nà àádọ́rin ènìyàn ni a pàdánù. I pray that power to pray to know God's will for our life, God will grant us in Jesus' name. mo gbà ládùúrà yìí pé agbára láti gbàdúrà sí Ọlọ́run ọ̀run láti lè ṣe ìfẹ́ rẹ̀ Ọlọ́run yóò gbowó wá ní orúkọ Jésù. Achish was impressed as a human being, and he immediately promised to make David the keeper or bodyguard of his head forever as a reward. inú Akiṣi dùn tó bẹ́ẹ̀ tí ó yára ṣe ìlérí pé òun yóò mú kí Dáfídì jẹ́ ẹ̀ṣọ́ fún òun títí láé gẹ́gẹ́ bí ẹ̀bùn fún un. If you want to get married, tí ìwọ bá fẹ́ dé ọ̀run, you want to get married, tí ìwọ bá fẹ́ ṣe ìgbéyàwó, and just see a very handsome man, tí o wá sì rí ọkùnrin kan tí ó rẹwà, and he promised to marry you. tí ó sì ṣe ìlérí láti gbé ọ níyàwó. I will do this for you, I will do this for you, I will do this for you. èmi yóò ṣe eléyìí, èmi ṣe ìlérí, èmi yóò ṣe tọ̀hún fún ọ. Even as a Christian, you don't even care who the person is. gẹ́gẹ́ bí Kírísítẹ́nì, ìwọ ò tiẹ̀ bìkítà irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tí ó jẹ́. And you believe in such a man, o sì wá gbàgbọ́ dáadáa nínú ọkùnrin bẹ́ẹ̀. you are done for. o ti lọ tán, You are done for. ó ti parí fún ọ tán. Because the Bible says we need to pray, we need to ask from God what has light to do with darkness. torí pé Bíbélì kọ́ wa pé a nílò kí a gbàdúrà torí pé kí ni ìmọ́lẹ̀ ní í ṣe pẹ̀lú òkùnkùn. And we discovered that Achish believed David. àwa ṣàkíyèsí wípé Akiṣi gba Dáfídì gbọ́. And so he didn't know what any human being could be. nítorí náà látàrí èyí kò mọ ohun tí ènìyàn tó lè jẹ́. Don't always put your trust in any human being. mo rọ̀ wọ́ má ṣe fi ìgbàgbọ́ rẹ sínú ènìyàn. When you bring and put your trust in any human being will disappoint you. tó bá fi ìgbàgbọ́ rẹ sínú èèyàn dájúdájú ènìyàn bẹ́ẹ̀ ó lè já ọ kulẹ̀. So we can see that Achish's request for David caused David a great dilemma. awárimọ̀ báyìí a ṣàkíyèsí báyìí pé ìbéèrè Akiṣi yìí ó wá ju Dáfídì sínú ìpòrúurú ọkàn. Will David incur the wrath of his own people or the wrath of Achish? Dáfídì wá wo eléyìí pé bóyá kí òun mú ìrunú òun hàn lórí àwọn tó jọba lé lórí tàbí lórí Akiṣi. It was Achish that was his host. Akiṣi ló jẹ́ ẹni tí ó gbà á mọ́ra sí ilé rẹ̀ báyìí. But the people of Judah, the Israelites, he was chosen to be king over them. ṣùgbọ́n àwọn èèyàn rẹ̀ ará Júdà á ti yàn án láti jẹ ọba lórí wọn. Then there was what we call crisis in the life of David. ohun tí a wá ń pè ní ìpòrúurú tó lágbára púpọ̀ ó wá ṣẹlẹ̀ nínú ayé Dáfídì. David didn't know how he would do it.
dáfídì kò mọ bó ṣe lè gbé ọ̀rọ̀ wàhálà yìí tó lè ṣe ọ̀rọ̀ wàhálà yìí. If David had prayed, ìbá jẹ́ pé dáfídì ti gba àdúrà ṣáájú. if David had been moved by God to do this and that, ìbá jẹ́ pé ọlọ́run ti darí dáfídì ṣáájú bó ti máa rìnrìn rẹ̀. if David had not yielded himself to unwarrantable fear, ìbá tẹ̀ jẹ́ pé dáfídì kò ti ju ara rẹ̀ sínú àwọn ohun tí ò ní lárí tó sì wá mẹ́rù bá. all these things wouldn't have happened to him. mo gbọ́ àwọn nǹkan wọ̀nyí ìbá má ti ṣẹlẹ̀ sí i. I'm asking you, have you ever experienced a thing like this? mo wá ń bi ọ́ ní ìbéèrè ṣé ìwọ náà ti la àwọn ìrírí kọjá tẹ́lẹ̀ rí? Have you been deceived by very many people? tàbí a ti tàn án jẹ látọwọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn? Many have stolen your money. ọ̀pọ̀ wọ́n ti jí ọ lówó lọ. Many have done a lot of things ọ̀pọ̀ ti ṣe ohun púpọ̀ sí ọ. only because you don't know how to pray and only because you always trust anybody anyhow at any time. lórí kókó kan wípé o máa ń sábà ń gbára lé ènìyàn o máa ń gbọ́kàn lé ènìyàn ní ìgbàkúgbà àti nígbà gbogbo. Let us avoid carnal and unworthy expenditures in order not to put ourselves in problem. ẹ jẹ́ kí a yàgò fún iṣẹ́ ara àti ìrìn àjò tí kò lérè kí a má bàa kó ara wa sínú ẹrú tí kò yẹ. So we need to really trust God for everything and be Nítorí náà- sure of where we are going. nítorí náà a nílò báyìí kí a gbé gbogbo ọkàn wa àti ìgbàgbọ́ wa lérè ọlọ́run kí a sì mọ ibi tí à ń lọ. We discovered that the disciples in the Bible, a tún ṣàkíyèsí rẹ̀ nípa ti àwọn ọmọ ẹ̀yìn nínú bíbélì and Peter in particular, pàápàá jùlọ à ń sọ nípa pétérù. they have to really call upon the Lord even when they were moving along on the sea. wọ́n nílò láti wá kígbe orúkọ olúwa dáadáa nígbà tí wọ́n rìn lọ ní ojú There òkun. was a strong wind. ìjì líle wà They didn't know what to do. kò sì wá mọ ohun tí ó yẹ kí ó ṣe. Jesus was there sleeping. Perhaps he was tired. jésù kìí wà nínú ọkọ̀ ó sùn bóyá pàápàá jùlọ ó rẹ̀ ẹ́. They cried for deliverance. ó kígbe fún ìgbàlà. And Jesus had to wake and told the wind and storm to keep quiet. jésù sì jí dìde kúrò lójú oorun ó sì pa àṣẹ fún ìjì náà pé dákẹ́jẹ́. And the wind stopped. ìjì náà sì dákẹ́ The rọ́rọ́. wind stopped. ìjì náà sì dákẹ́jẹ́. This is when we seek God, we will know God's mind. èyí nígbà tí a bá ti wá ojú ọlọ́run a ó mọ ọkàn rẹ̀. In Psalm 50, verse 15, nínú ìwé orin dáfídì orí àádọ́ta Psalm ẹsẹ̀ 50, ìkẹrin verse 15, ìwé orin dáfídì orí àádọ́ta ẹsẹ̀ ìkarùndínlógún. let us listen to what God says. ẹ jẹ́ ká wo ohun tí ọlọ́run sọ nínú yìí. And call upon me in the day of trouble. I will deliver thee, and thou shalt glorify me. kí o sì ké pè mí lọ́jọ́ ìpọ́njú èmi ó gbà ọ́ ìwọ ó sì máa yìn mí lógo. In Matthew chapter 14, Matthew 14, nínú ìwé matthew orí kẹrìnlá Matthew 14, know what- verses 26 to 31. nínú ìwé matthew orí kẹrìnlá ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Let's listen to what the experiences of the apostles with Jesus and what happened. ẹ jẹ́ kí a wo ìrírí àwọn àpọ́sítélì àti ohun tó ṣẹlẹ̀ tẹ̀lé. And when the disciples saw him walking on the sea, they were troubled, saying, it is a spirit. And they cried out for fear. nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí i tí ó ń rìn lórí òkun ẹ̀rù bà wọ́n wọ́n sì wí pé iwin ni wọ́n fi ìbẹ̀rù kígbe sókè. They have never seen anybody walking on the sea before. wọn ò tí ì rí ẹnikẹ́ni láti máa rìn lórí omi tẹ́lẹ̀ rí. A human being walking on the sea without anything carrying him, they have never seen it. kí ènìyàn máa rìn lórí omi láṣẹ pé ohunkóhun kankan gbé dúró wọn ò tí ì ní irú rírì tẹ́lẹ̀ rí. So they never thought it could be Jesus. nítorí náà wọn ò tilẹ̀ ní èrò pé ó lè jẹ́ jésù kristi. The fear came upon them. ìbẹ̀rù bojo ó dé bá ọkàn wọn. Do you, when you sleep at night, nígbà tí ìwọ náà bá sùn ní do òru you see yourself being taken up, down, up, down? You don't know what to do. You begin to cry.
begin to cry, you need to pray. nígbà tí ìwọ náà bá sùn ní òru ìjẹ́ o máa ń bá ara rẹ àbí rí ara rẹ a ó gbọ́ sókè a ó gbọ́ sísàlẹ̀ a ó gbọ́ sókè a ó gbọ́ sísàlẹ̀ látàrí èyí mo wọ́n ń bi ọ́ ìjọ ní àkókò yìí o nílò kó gbàdúrà. Do you also experience people chasing you while you sleep? tàbí ìwọ náà máa ní ìrírí àwọn ènìyàn ó máa lé ọ lójú oorun rẹ nígbà tí Those ìwọ bá sùn. holding cutlasses, those holding guns, and so many terrible things. Instead of you to pray, you start to cry, and the person sleeping next to you will not hear. àwọn èèyàn wọ́n sì máa mú àdá láti máa lé ọ wọ́n sì máa mú ìbọn láti máa lé ọ lójú oorun ó kígbe ẹni tó tilẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ gan bó ti wù kó kígbe tó kò lè gbọ́ igbe yìí. This is exactly what happened when the disciples saw Jesus walking on the sea. They never knew it was irú Jesus. àpẹẹrẹ yìí gangan ló ṣẹlẹ̀ nígbà tí àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi wọ́n rìn lójú òkun tí ó rìn. In verse 27, but straightway Jesus spake unto them, saying, Be of good cheer, it is I, be not afraid. ní ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n ó sọ wípé ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni Jésù wí fún wọn pé ẹ tújú ká èmi ni ẹ má bẹ̀rù. Oh, when Jesus is in your life, you don't have to fear. dájúdájú tí Jésù Kristi bá wà nínú ayé rẹ ó nílò kí o bẹ̀rù ohunkóhun. He will fight for you. ó máa jà fún ọ. He will do so many wonderful things against your enemy. ó máa ṣe àwọn ohun ìyanu lórí àwọn ọ̀tá rẹ. And do you know exactly Jeremiah 29:11 says, Our God is a dreaded God. ìjọ mọ ohun tí ìwé Jeremiah orí kọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ kọkànlá ohun tó sọ Ọlọ́run wa yìí ó jẹ́ Ọlọ́run ẹ̀rù púpọ̀ púpọ̀. He is a God we fear. ó jẹ́ Ọlọ́run tó yẹ ká máa bẹ̀rù. There he tells you, anybody who rises against you, one, will not be able to overcome you. ó sọ fún ẹni pé ẹnikẹ́ni tí ó bá dìde sí ọ ìkíní kò sẹ́nikẹ́ni ẹni bẹ́ẹ̀ kò ní lè borí rẹ. Two, ìkejì trouble will surround that. wàhálà lè yọ ká ní tòótọ́. And three, ìkẹta that person cannot in any form, in any way, see his life through. ní ìkẹta ẹni bẹ́ẹ̀ ní ọ̀nà kan náà àbí bó ti wù kí ó rí kò lè rí ìgbé ayé rẹ̀ kí a dojú rẹ̀ bolẹ̀. No wonder Paul says, Christ in me, the hope of glory. alábàjọ Paul sọ pé Kristi Jésù nínú mi ìrètí ògo. When you believe in him, you don't need to fear. ní ìgbà tí ìwọ bá nígbàgbọ́ nínú rẹ̀ ó nílò kí o bẹ̀rù ohunkóhun. And Peter answered, verse 28, answered him and said, Lord, if it be thou, bid me come unto thee on the water. ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n Pétérù sì dá a lóhùn pé Olúwa bí ìwọ bá ní pàṣẹ kí èmi tọ̀ ọ́ wá lórí omi. Oh, the faith of Peter increased. ní kòríta yìí ìgbàgbọ́ Pétérù ó ru He sókè. has been moving with Christ. ó ti ń bá Kristi Jésù rìn. He knew his power. ó mọ agbára rẹ̀. He knew what he could do. ó sì mọ ohun tó lè ṣe. If you believe in him today, tí o bá gbà á gbọ́ lónìí say, yìí bring all your burdens. kó gbogbo àníyàn rẹ wá. Bring all your problems. kó gbogbo wàhálà rẹ wá. I will solve it and you will be happy. èmi yóò yanjú rẹ̀ inú rẹ yóò sì dùn. In verse 29, say, and he said, Come. And when Peter was come down out of the ship, he walked on the water to go to Jesus. ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n ó sì wí pé wá nígbà tí Pétérù sọ̀kalẹ̀ láti inú ọkọ̀ ojú omi ó sì ń rìn lójú omi láti tọ̀ Jésù lọ. What happened? kí ló ń tó ṣẹlẹ̀? But when, that is, Peter saw the wind boisterous, he was afraid and beginning to sink. Oh, he cried, saying, Lord, save me. Pétérù báyìí ṣùgbọ́n nígbà tí ó rí tí afẹ́fẹ́ le ẹ̀rù bà á ó sì bẹ̀rẹ̀ sí í rì ó kígbe sókè wípé Olúwa gbà mí. Are you a Christian? ìjẹ́ ìwọ náà jẹ́ Kristẹni bí? Are you losing sight of Jesus? ìwọ náà àbí o ti ń sọ Kristi Jésù nù? Are you running away from Jesus, going to juju men, doing one this and this? Who is your friend? tàbí ìwọ náà òun sá kúrò ní Kristi Jésù ó wá ń tọ̀ àwọn adáhunṣe olóògùn lọ ta ni ọ̀rẹ́ rẹ̀? You are already sinking. dájúdájú ìwọ náà ti ń tẹ̀ rì. You are already sinking. dájúdájú ìwọ náà ti ń rì. Except you do like what Peter did. àyàfi tí ìwọ náà bá ṣe ohun tí Pétérù ṣe. Crying unto Jesus, save me. ó kígbe sókè sí Jésù Kristi pé Olúwa gbà mí. It is there and then you can be saved. ní kòríta yìí ni a ṣẹ̀ṣẹ̀ lè gbà ọ́ là. And in verse 31, what did Jesus say? nínú ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n kí wá ni Jésù Kristi sọ? And immediately Jesus stretched forth his hand and caught him and said unto him, O thou of little faith, wherefore didst thou doubt? lójú kan náà ni Jésù na ọwọ́ rẹ̀ ó dì í mú ó sì wí fún un pé ìwọ onígbàgbọ́ kékeré èéṣe tí ìwọ fi ń ṣiyèméjì? Why are you doubting? kí ni èrèdí tí ìwọ náà fi ṣiyèméjì? What is your problem? kí wá ni wàhálà rẹ gangan?
What is your problem and you think Jesus cannot solve it? kí ni wàhálà rẹ gangan tó rò rí pé Jésù Kristi kò lè yanjú There rẹ̀ is fún no ọ? problem in the world that Jesus cannot solve. Kò sí wàhálà kankan tó wà ní ayé yìí tí Jésù Kristi kò lè yanjú. Cast your cares upon me, Ó sọ pé kó àníyàn rẹ lé mi. and I will solve whatever your problems will be. Lẹ́yìn èyí ó ní èmi yóò sì wá yanjú ohunkóhun tí wàhálà rẹ bí ó wù bó ti kó jẹ́. Somebody looking at me, viewing and hearing me today is having a very wonderful and terrible problem. Ẹnìkan bí òun wò mí àbó òun gbọ́ mi mò ń sọ báyìí pé o ní àìsàn kan tó jẹ́ wàhálà kan tó pọ̀ púpọ̀. You always weep and weep and weep and weep. O sábà máa ń sun ẹkún púpọ̀ lórí wàhálà yìí. How can you overcome this problem? Báwo gan ni mo ṣe lè ṣe borí wàhálà I am yìí gan? saying to you right now, Mò ń sọ fún ọ ní àkókò yìí. look unto Jesus. Wo Jésù Kristi. Look unto Jesus, Bójú rẹ̀ sókè láti wo Jésù the Kristi. pioneer, perfecter of our faith, Ẹni tó jẹ́ aláṣepé àti who ìgbàgbọ́ died wa. for you on the cross of Calvary. Ẹni tó kú fún ọ lórí igi àgbélébùú. Cry unto him. Kígbe sókè sí i. Tell him your problems. Sọ wàhálà rẹ fún un. I am believing with you today, your problems will be solved in the name of Jesus. Mò ń gbàgbọ́ pẹ̀lú rẹ pé lónìí yìí wàhálà rẹ yìí a máa yanjú rẹ̀ lórúkọ Jésù. And going again forward, we look at Mark chapter 4. Ní títẹ̀síwájú lẹ́ẹ̀kan sí à ń wo Máàkù orí ìkẹrin. Mark chapter 4, Ìwé Máàkù orí ìkẹrin. verses 37 to 39. Ẹsẹ̀ ìkẹtàdínlógójì títí dé ẹsẹ̀ Mark ìkọkàndínlógójì. chapter 4, Máàkù orí ìkẹrin. 37 to 39. Ẹsẹ̀ ìkẹtàdínlógójì títí dé ẹsẹ̀ And ìkọkàndínlógójì. there arose a great storm of wind, and the waves beat into the ship, so that it was now full. Ìjì ńlá sì dìde, ìbì sì bù sínú òkun ọkọ̀ ojú omi tó bẹ́ẹ̀ tí ọkọ̀ ojú omi náà fi ń bẹ̀rẹ̀ sí í kún. In verse 38. And he was in the hinder part of the ship, asleep on a pillow. And they awake him, and say unto him, Master, carest thou not that we perish? Ẹsẹ̀ kejìdínlógójì, òun pàápàá sì wà ní ìpẹ̀kun ọkọ̀, ó ń sùn lórí ìrọ̀rí. Wọ́n sì jí i, wọ́n sì wí fún un pé, Olùkọ́ni, ṣé ìwọ kò bìkítà bí àwa bá ṣègbé? These are disciples of Jesus. Èyí ni àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi. They have been with him. Wọ́n wà pẹ̀lú rẹ̀, They have known his power. wọ́n sì mọ agbára rẹ̀. But now when trouble came, Ṣùgbọ́n báyìí nígbà tí wàhálà àti ìṣòro dé, they started wavering in faith. wọ́n bẹ̀rẹ̀ sí í ṣàárẹ̀ nínú ìgbàgbọ́. And what did Jesus do at last? Kí wá ni Jésù Kristi ṣe ní ọ̀rọ̀ ẹ̀yìn? And he arose and rebuked the wind. I am saying I'm rebuking every evil wind against you right now in the name of Jesus. Amen. Any strong wind that you think is too strong for you, I am saying, prophesy into your life that you shall be set free in the name of Jesus. Amen. He rebuked the wind and said unto the sea, Peace, be still. And the wind ceased, and there was a great calm. Ó sì jí, ó bá afẹ́fẹ́ náà wí, ó sì dákẹ́jẹ́. Mo sọ báyìí, mo sì ń sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ. Ohunkóhun tó bá wà nínú ayé rẹ tó dúró gẹ́gẹ́ bí ipò ìjì, mò ń pàṣẹ báyìí pé kó dákẹ́jẹ́, yóò sì dákẹ́jẹ́ jẹ́ ní orúkọ Jésù. Afẹ́fẹ́ sì dá, ìpààrọ̀ ọ̀rọ̀ ńlá sì dé. And I am telling you now, that strong problem you have, Mo sì ń sọ fún ọ náà báyìí pé wàhálà tó ti fìdí múlẹ̀ tó lágbára nínú ayé rẹ nínú ayé rẹ. it is going to end. Òpin máa dé bá a. It's going to end. Ó lọ sí òpin báyìí. That sickness will cease. Àìsàn náà yóò dáwọ́ dúró. There will be calmness in your life, and you will receive everything you request for, even in the hands of God, in the name of Jesus. Ìdákẹ́rọ́rọ́ yóò wà nínú ayé rẹ. Ohun gbogbo tó ti béèrè lọ́wọ́ Ọlọ́run ni yóò tẹ̀ lọ́wọ́ ní orúkọ Jésù. So if we depend upon God and we pray, there is nothing we cannot achieve. Nítorí náà, bí ìwọ bá gbẹ́kẹ̀rẹ́ lé Ọlọ́run tí o sì gba àdúrà, kò sóhun kóhun tọ́wọ́ rẹ kò ní ṣaláì kàn. If David had prayed, all these things would not have come upon him. Ìbá jẹ́ pé Dáfídì ti gba àdúrà, àwọn nǹkan wọ̀nyí ìbá má ti wá sórí rẹ̀. Those things you have been doing without praying. Àwọn nǹkan tí o ti ń ṣe ni láì gbàdúrà. Even when you want to sleep, you just sleep without praying. Bó ìgbà mìíràn tó bá tẹ̀ fẹ́ sùn, wàá kàn sùn bọ̀lọ̀kú, ò ní gbàdúrà. You want to eat, you will not pray. O fẹ́ jẹun, ò ní gbàdúrà. So many things you want to do, you will not pray. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló nífẹ̀ẹ́ láti máa ṣe, ṣùgbọ́n ò kí Let gbàdúrà. that stop as from today. Jẹ́ kí gbogbo ìgbésẹ̀ yìí
kó dáwọ́ dúró láti òní yìí lọ. I pray as from today, mo gbàdúrà pé láti òní yìí in lọ. the mighty name of Jesus, ní orúkọ ńlá agbára Jésù Kristi. every strong wind of life in your life shall perish in Jesus' name. gbogbo àwọn afẹ́fẹ́ líle inú ayé rẹ gbogbo rẹ̀ pátápátá ni ó máa dákẹ́ dúró ní orúkọ Jésù. We are stopping here today, à ń dánu dúró lónìí yìí. and by next week, all things being equal, we will continue. ní ọ̀sẹ̀ tó ń bọ̀ bí Olúwa sí ń bẹ tẹ̀mí rẹ̀ sí ń bẹ a ó tẹ̀síwájú. Let us pray. ẹ jẹ́ ká gbàdúrà. Our Father, again, we thank you for this Bible study and where we have just looked into today. bàbá wa tí ń bẹ lọ́run a dúpẹ́ lọ́wọ́ yín fún ibi tí a ti wò yìí nínú ẹ̀kọ́ bíbélì yìí àti ibi tí a ti dánu dúró lónìí yìí. We know there are storms in life. a mọ̀ pé àwọn òǹjì wà nínú ayé. There are problems in life. àwọn wàhálà sì wà nínú ayé. Everybody has an enemy. gbogbo olúkúlùkù ènìyàn ló ní ọ̀tá tirẹ̀. The rich and the poor. èyí tó lówó àti èyí tí ò lówó. Everybody has an enemy. gbogbo olúkúlùkù ló ní ọ̀tá tirẹ̀. And the cheapest and greatest enemy is the devil. èyí tó sì jẹ́ ọ̀tá tó jẹ́ gbòógì jùlọ òun náà ní Sátánì. Deliver us from the cheapest and the greatest enemy of our life, which is the devil, in the mighty name of Jesus. Olúwa ẹ gbà wá là kúrò lọ́wọ́ ilé tó kéré jùlọ àti tó ga jùlọ tó ń ṣe Sátánì. ẹ gbà wá lẹ̀ kúrò lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù. Don't let us take laws into our hands. má ṣe gbà wá láàyè láti fi òfin Don't lọ́wọ́ let ara us wa. think we are wiser. má ṣe jẹ́ ká rò ní ara wa pé a gbọ́n púpọ̀ Let púpọ̀. us lean upon you. jẹ́ kí a lè gbórí wa ká sinmi lé ọ. Let us lean upon you, jẹ́ kí a lè fìgbàgbọ́ wa sinmi lé ọ. so that our problems will be washed away in the name of Jesus. kí a bá lè mú gbogbo àwọn ìṣòro wa nù kúrò ní orúkọ Jésù. Specifically, pàápàá I jùlọ am praying mò ń gbàdúrà for about 5-6 people now fún àwọn èèyàn bíi márùn-ún àbí mẹ́fà looking at me. tí wọ́n ń wò mí. They have problems, wọ́n ní àwọn ìṣòro. very big problems. àwọn ìṣòro tó tóbi púpọ̀. If you are looking at me and you are hearing me now, tí o bá ń wò mí tàbí o ń gbọ́ mi báyìí. and you know that problem is still there and you want the problem to go off, tí o sì mọ̀ pé wàhálà yìí ó ṣì wà níbẹ̀ o sì fẹ́ kí ìṣòro yìí kó kúrò níbẹ̀. lift your 2 hands up. gbé ọwọ́ rẹ méjèèjì gbé sókè. Lift your 2 hands up as I pray. bí mo ti ń gbàdúrà báyìí gbé ọwọ́ rẹ méjèèjì sókè. All the hands up right now, Lord. gbogbo àwọn ọwọ́ tí ó wà lókè lọ́wọ́lọ́wọ́ With báyìí their Olúwa. problems attached to them. pẹ̀lú wàhálà àti ìṣòro wọn tí ó lẹ̀ mọ́ wọn lára I báyìí. rebuke these problems now in the name of Jesus. mo bá gbogbo wàhálà ìwọ̀nyí mo bá wọn wí ní orúkọ Jésù. I speak peace to your life in the name of Jesus. mo pa àṣẹ àlàáfíà sínú ayé yín ní orúkọ Jésù. I rebuke every trespass of the devil in your life in the name of Jesus. mo kọjú ìjà sí gbogbo àrékérekè iṣẹ́ ọ̀tá nínú ayé yín ní orúkọ Jésù. You sickness, ìwọ àìsàn get away. jáde kúrò. Drown, máa jáde kó sì wọlẹ̀. get away. jáde kúrò yìí lọ. And be completely destroyed in the name of Jesus. kí a sì pa ọ̀run pátápátá ní orúkọ Jésù. You are set free in the name of Jesus. a tú yín sílẹ̀ ní orúkọ Jésù. You are set free in the name of a tú Jesus. gbogbo yín sílẹ̀ ní orúkọ Jésù. Take the yoke of Jesus upon you, gba àjàgà Jésù Kristi sí ọrùn yín. because his yoke is easy. torí pé àjàgà rẹ̀ ó rọrùn. So therefore, finally, I'm praying, Lord, nítorí náà ní ọ̀rẹ́ yìí báyìí mò ń gbàdúrà Olúwa. every listener, gbogbo àwọn olùgbọ́ wa stretch your hands upon them. da ọwọ́ rẹ ẹ dà á lórí wọn. Stretch your hands over individuals now. ẹ gbé ọwọ́ yín lé olúkúlùkù ọlọ́dọ̀ ní báyìí Those lọ́wọ́lọ́wọ́ problems yìí. they have been carrying for 10, 20, 30 years. gbogbo àwọn tó ti wà níbẹ̀ tí wọ́n ti ń rìn káàkiri pẹ̀lú ìṣòro wọn fún ọ̀pọ̀lọpọ̀ I ọdún. speak against them now in the name of Jesus. mo bá wọn sọ̀rọ̀ mo sì sọ̀rọ̀ sí nínú ayé wọn lọ́wọ́lọ́wọ́ báyìí ní orúkọ Let Jésù. those problems bow in the name of Jesus. jẹ́ kí gbogbo àwọn ìṣòro wọ̀nyí kí wọ́n tẹríba ní orúkọ Jésù. In Jesus' mighty name we pray. ní orúkọ ńlá ti Jésù Kristi alágbára mo ti gba àdúrà. Amen. àmín. Amen. àmín. Amen. àmín.